ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا أمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي يدوقف الله أشي الصلاة فو النبوى محمد صلى الله عليه وسلم لا دا صلاتنا وما بوار إلي النبي أتي يوى صحابه ati gbogbo awon eni ti won ba fe tele lana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo igbende alqiyama ilaina laaro ibi idhnillah ama tesiwaju ninu alaye umdatil ahkam ta fi dara wale ko nipa agboye ijosin ta fin sin lo olomo sa fun alagboye to ye koro imbi awa ba ke ude ta fe to leni tabi to babu ta tun fe wo leni insha Allah le ta pari awon babu ta ti yiwa allo sibi inta al-allamatul maqdisi alayhi rahmatullah ti won folo ko pe bab jame babun jame babun jame awon alfa ti won mo ku ahadith jo lori awon ahkam kal alamat al-maqdisi wal hafid ibn hajar al-asqalani alayhi rahmatullah ti won ni bulughul maram ama sabari babu ingba mi awo babu jame awo babu jame adab ati bebe lo awon alfa mo nlu awon babu bayi lati fi ko awon ahadith oloka ojo kan to salaye awon idajo oloka ojo kan ona man tori egbe awon babu yi wa to ama wa salaye lo na ri asimo so lo na nu ni bolo ti fun alagbara mo awon be lowo ba wa bilu wa wa bi manihi wa karame ki o ma sa fun wa ni asoye awon na ta si gbo ko to fun awon na ni agboye al ikhlas al ikhlas yi ma je mun la ni ti se fi man ni tawagba ala da ko ma sa pa le se fun wa awon amradul qulub ti ma ba se je ala da ko ma fi sa dawo fun wa ni di se wa wa nilo akoko popo ngba ba ti boya ni fe okan la salaye leni asi le di bi gbabere na die ni re to ba ni mere asi tadu to da wa eni ajumi na ti nbe awan be lo ba wa ambelu wa agboye si to ye koro olomo sa fe se fe ni kokan so وعن زيد بن أرقم رضي الله عنه قال كنا نتكلم في الصلاة يكلم الرجل منا صاحبه وهو إلى جنبه في الصلاة حتى نزلت وقوموا لله قانتين فأمرنا بالسكوت ونهينا عن الكلام عن عبد الله بن عمر وأبي هريرة رضي الله عنهما عن رسول الله صلى الله عليه وسلم أنه قال إذا اشتد الحرب فأبردوا عن الصلاة فإن شدة الحرب من فيه جهنم طيب
okun yi jin bela yin giri ma bo tini wo en yo giri ni won sa pa ma si da yin ma bo ja ti mo ruju re ma ma sa se yo giri ma ati ni bi yo mo do si ma ruju re abi bo la bo ma sa se yo giri mi abe yin pila si o giri la abi pila le pila ikara lu be na ugbo wo sin wegbe bu mi di ma wa ye ko ma tan wi o sin lo bu ma wa bi to wa tu si bo si be o ibe o e ma ruju ona tai hadithi ta koko ke on hadithu abi qatada hadithu abi qatada الحارث ابن ربيعي الأنصاري الحارث ابن ربيعي الأنصاري رضي الله تعالى عنه وعن الصحابة أجمعين أبو قتادة والد شلا محمد صلى الله عليه وسلم قال النبي صبي إذا دخل أحدكم المسجد فلا يجلس حتى يصلي ركعتين مسألة سي onni awon masail wa ahkam awon alamori oro kan be tolohun o ba so papo mo masalasi wa adab atawon ko ta fi mo ba masalasi lo lolokan ojo kan so nu awon ko ta fi wa mo ba masalasi lo onni pe ba ba wonu e ipa wonu masalasi kilu ye ko koko je ojuse wa gege bi muslimi awonu masalasi kilu ye ko je ojuse wa annabi muhammad sallallahu alaihi wasallam wa ko wale ko pe idha dakhala ahadukumul masjid oni tani ko kanu yin ba ile wonu masalasi be wonde bayi kila koko se fala yajlis hatta yusalli rak'atayn arabi ni fala yajlis e gbodo ti joko hatta yusalli rak'atayn afigba te ba to ki irun raka meji irun raka mi lo raka meji bo ba ti ki raka meji o gbodo joko e gbodo se ki la gbe jama to gbodo joko ta ba wo hadithi ari pe nta ba nbe nisin nahai ayibe ko annabi ko fu wanu bi ba ti bodo se ni atwari hadithi mi na la to annabi muhammad sallallahu alaihi wasallam oni idha dakhala ahadukumul masjid tani ko kan nu yin ba wonu masalasi falyarka rak'atayn qabla an yajlis ko yari pun ki raka meji qabla an yajlis siwaju ki o to joko iwo ni ta tori na yo ni takan o ko fun wa eleyin ko amuru o pa wala se e kan e ko fun wa pa agbodo joko abi ati ka ri pa ki aka meji eleyin pase fun wa pe agbodo kokko ki raka meji siwaju ka to se kini ka to joko latari awon ahadithi yi awon afa wa mu kankan jade ani aje pe ta ba wonu masalasi ninu eko ta gbodo fi ba masalasi lo ni pe ko to joko koko gbeyanju ati se nafila raka meji raka mi lo raka meji ko ba sitan o joko ko sin nigba na a fun inu ilu ko alquran ko lo fun lu ko koda a ro ko ni funu yi lato da nabi muhammad sallallahu alaihi wasallam ama fa la won wo pe ta wa fa wo ba sa mo soro nu tira won gbodo mo fi kini kan ri fa si iru yi na
a fun lu ko tahiyatul masjid kila pe tahiyatul masjid o ko ma wule ma weri re nu qur'an abi nu hadithu al bayan wada bo ko ba ti laburunu ta ba so nkan kan lu ko ku sigini si life be ṣugbọn awọn afa fun lu ko ko ma ni una tu gbe bidia won na si mu muro poro na ye tayi tahiyatul masjid ka ki masalasi ani bi igba ta nfin ki masalasi ni ko ara won ni mo ti won salaye re e ile olorun oba wa la fe wo bi won na ti e wo so kan le wole awon loba loba ni aye lasan ko kan sa kan si bu ti wo so ze o ma wa bo bu lo ti ki won bo lo ti iwo te si o ba ye dada o ma do ba le o ma yi ka otun o ma se kini o ma yi ko si iwo je sin ba ye iwo lo ni do ba le o si ni yi ka otun o ni yi ka o si iwo lo kan ma lo o si ki oba assalamu alaikum wa rahmatullah tinu ba na si bo ro do pe ah ah emi o le fi ki ara fi ale mi se kini le fi ki emo la nlo ni pe bo ba se pe ba se si ta ba dele awon oba ri famadhunukum bi baitillahi rabbil alamin bo la wa si ro pe e ka lo pelu pa fe wole olorun oba wa subhanahu wa ta'ala iyo lo je ka wa fa fi mu gbe pe a ma yan nafila raka meji to a ma yan o agbo won si fi lole be hanabwa muhammad sallallahu alaihi wasallam na si ti so kini ka fu wa ni poro masalasi oni a'atul masajida haqqaha a'atul masajida haqqaha ola masalasi e ma fun won ni iwowo o ninu oga wo ta wa ma pe fun masalasi ni pe ta ba wo nu be a se tahiyatu labi hadithi a'atul masajid haqqaha ugba wa tan lu nu masalasi e ja lo lekun ibe bo lohun ba o maddo ti masalasi olohun to ba tun wa do ti re melu mi ba do ti re iwo wa bi o ti se mo mo olohun ko sa fi ese ye ni ko kan to ati wa gborun yi bayi indo wa ku ni pe kini dajo re ti la pe je won kini dajo re nje dajo re ni pe gbogbo eni to ba won masalasi dandan dole o gbodo ki tahiyatul masjid to se pe ai ki re won ma ko se le fun wa yastahiqul iqam yo si le to pe ba to ba daliki a mo bọlọ ba fi ya je o to ko lohun se kinu o fi atento de se dajo re ni lona yi bayi awon apa kan nu awon alfa ebi won du sinu o ega bi awon zahiriya ibn hazm atafa wa daud az-zahiri u bu awon yi un awon du lori pe kini dadani won taku ti bi hadith ni ti wa pe ta nabi ni pe fala yajlis idha dakhala ahadukum al-masjid fala yajlis hatta yusalli rak'ah wa nabi kon kan fun wa kan wa lohun mo se iwa ke jini idha dakhala ahadukum al-masjid falyarka rak'atayn qabla an yajlis o je kan wa atala al-allamatu shawkani alayhi rahmatullah inu tira wa nailul awtar ibi awana dosinu bi awon se kini ta won do sinu atawon kokan be ninu awon jankajankan ninu awon afa awon ni dandan dole gbogbo eni ti n ba fe wo to ba ti wo masalasi ko to joko o gbodo kirun aka meji tahiyatan lil masjid tayib ba ti wa ri be na la wa ra won ti won po ninu awon alfa awon yin wa la won jumhuru ahli al-ilm bele hum al-a'immatu al-arba'a atawon mi ninu awon alfa ta po jan ti rere
awon ni luto awon adisi lalafia o si kan pa ama won ropo debi oran yan awon ropo se kini o debi oran yan luto agboro bi ni le pe isesi anabi wa muhammad ni sallallahu alaihi wasallam ba nabi ba wo masalasi ona yo se kini o se rakata al fajr belo mi ba si wonu masalasi na anabi o ni ko se rakat amin tahiyatul masjid kabra dilad o pe gba woro kan latodo anabi wa muhammad sallallahu alaihi wasallam ola nabi wo masalasi njo kan nbo lati ni ajo igba nabi o wa de asiko duha lo wa de si masalasi bo ti wa de lati ko duwa o wa wonu masalasi njo na bo ti wa wole fa salla raka'atin qabla an yajlis ka nabi o to joko nbe o se kinu raka mi lo aka nji o je ka fa to mo mu kankan jade la bebe o na pe eyi o ke se tahiyatul masjid la fe pe mo ama wa fa mo lo se tahiyatul masjid amin ni yi o to ti di sunna kan sunnatul qadimi min as-safa be sunna be ni ba lo ni ajo to ba tin bo bayi an la fe fun pe to ba tin bo lati gbogbo ni ajo to ba le wo lo ti jo sin lo ni o ti igbesi aye re ni o to ro fe taja ni o pe to ba ile ti de bayi ko kokko de si masalasi adugbo won na o ba de si masalasi adugbo won ko tun wa yana fila raka meji so amin na wal fa wal hadith si be o pe nafila yen ati wiwo masalasi yen bi igba ta fi se sunna baba nbo laju ka kokko de ka de si masalasi sunna lasi ni o da wa fa tun man fa ni tu anfani ah la sunna nabi ona mo sa fi ro wa lo sunna dawo ti kaluku ba n tele sunna nabi ni wallahi alafia alafi ma lo le aye ka ora wo so ni ta nabi ni ke ise se anabi ta mu lara re ni ani ni ajo to ba n se jamal e wa kan wa ti islam tu fikini ye fun wa e mo sunna nabi kan ani to ba n bo lati ni ajo ma ja wodo awon iyawo re lojiji o wa so fun won o wa lo be se surprise ma se lu surprise ba won ogboro ti so fun won pe aro la ma de o ale o la ma de o osan la ma de o osan la ma de to n so fun won ka won na won o ti le lo prepare mu le kale ko to de o fi ni le ba le ni rawon rawon so pe to so mo gbo won pale mo won se gbogbo e iyawo re gan fun re o no ti mura kale pe ko nu pade re pelu mura ti o se daada o fi ni be kisa lorun re o ni ba so pe sise nu le lorun re amo kan de lo jiti wa pe nti run re ti kun abi ti abi run re ti ni lati lo tun re ko le tun di yo ti tun lu se yo tun ara re se ko to de anfa ni lara anfa ni pa na gbo oko mo lo mo se lasi kan to wa mi yoro yi na ki mo ti oko lo de ti mo se lasi yen iro ti mo kan wa tan be le pe ah oko yi ti de o baba kini gan ti de o boya awon mo na wa mo se lasi time yen ah abu ti de won yen lo so mo won le abu se kinu abujide ibi to ba tun ku si tan ti palemo won tun palemo re daada won o bi wole bayi se si kokun re o wole ka banu le ko to ko sokun ni na ti nu re dun ori ori yin ko ko settle na opposite wa ni ndo do kun ri ba wole ti gbogbo le wa ri ran won ran ti gberu ile isori ti a ti gberu ile isori bed ti gbe ile isori fan ojo ah ah aje ko wedu sibi kini ga ju ko so ba ko wole na ah yo ko se na pe ah mi ru agba ko wole dei bayi ko le lomi le tori e ko binu para ba ti awo ba mo le tun se amo bi awo ba ti mo le tun se to ti oko di mo sala si pe e lo so fun won pe mo ti de tun e gbogbo won ran de ba ko kale nu le e se kinu pa le mo le daada ko le wole ko ba lo le daada so ala kulli halu lati ya aka ja si de ni ka kan fi mo pe sunna nu wa muhammad sallallahu alaihi wasallam ko fi bi kan le life touch ka kan le kon pa e se la ba ti le kon pa e ah a mo ko rere o ola ma sa ja so rere na de le to
awon to wa ponu awon alfa awon wa ni idajo irun yi tahiyatul masjid oni pe sunnatun mustahabba sunnatun pe sona ya awon an adina pe si si adabi ni o sunna ni amaki si awon ya eni ba si tahiyatul masjid o ko la da le fun lori ko sise aljanna eni ti o ba wa si han ni ko ese le fun nitori pe en to gbe le ki se ona ya to awon adifi ta wa ri nko won ni be ni won la pada ara difi mi na to pada ti a mo pe ase kini ye se kini ke so ona ya nje ki la difi won ala nabwa muhammad sallallahu alaihi wasallam afa wa bu waqil al-laythi ana ba hadithi wa ani do ka nabwa muhammad sallallahu alaihi wasallam imbenu masalasi ba ti wa do masalasi o si juku sinu masalasi wa nasu ma'ahu awon eyan si wa do masalasi na to juku ta nabi sallallahu alaihi wasallam awon yawa na to se kini to joko ta nabu muhammad sallallahu alaihi wasallam alaikum assalam wa rahmatullah ari bi a ti wa joko lawon eyan meta kan ba nbo lato kan awon eyan melo awon meta kan nbo ba awon meteta yen se nbo awon meji ninu awon meteta ikan gba waju ikan tele awa soda nabu muhammad sallallahu alaihi wasallam won bo wa na bi tan nabi wa ikan no wa ori bi kan pe laarin awon eyan tan joko ni halqa tan wa ti won joko ti won sora ni annabi nbe ohun wa ri bi space kan omo bi nu space ti ra wa yi ohun ba se ora mo be o ba se kini o joko saarin nu halqa ni igbo ujoko ta enikeji re ko si space ma o kan lo seyin agbo halqa ti won wa ma ti sakwa nabi bayi o n ba lo seyin be o n joko seyin awon eyan ngba ti o si space laarin halqa e ma igbo wa joko nbe o ga ni gelo o gbe ni gelo eniketa ẹni kẹta nígbò tí ìdá nàbí orí àwọn sàábé tọ́jú kó tí àwọn méjì tọ́jú wọlé orí àwọn yìí tọ́jú kó òun sì wù wọ́n báyìí o bá yẹ́yìn padà fàwálà mọ̀dìbìrà o bá ń bá ti ẹ̀rọ o ṣe kí lápẹjọ wọn gbanábuwa muhammad sallallahu alaihi wasallam wa sì tán anábì ní ẹgbọ́ ala ukhbirukum ani nafari falafa se n so nkankan fun yin pa awon meta kan te ri tan wole ti wa nisin ani ni anabi so fun wa anabi ni se ri kan nu won fa awa ila Allah fa awahu Allah o pa kuru lodo Olorun Olorun na se ku mara iyi o len to se pe ori furja kan bi halqa o se kini owo be toro ri pe ah oro Olorun na se kinu an so lowo so o da geregere lo si bi ko fe se do Olorun Olorun na se kini Olorun na tewo gba bi ka bo eru rere anabi ni se re ni keji fastahya ojulo ti o pe se ko wa gaja ni awon yin elomi mo ti ju ba o ti ko wa jakan wa ni awon halqa ba o anabi lo ti ju o ti ju Olorun si ni fastahya Allahu minhu Olorun si ti ju ona ma gbagbe o awon oroyin ta ba na fi nti sodo Olorun to jo teda t'Olorun o se kinu abaka lawon oroyin ta ba fi ti odo Olorun teda na ni ru e t'Olorun o bo se kinu aba Olorun ba na ti ju re mo se Olorun wa na wa ti ju wa mi ni ti mo ti ju anabi ni wa amal akhar anabi ni ẹmẹ ni igbẹyin won ti ẹni igbẹyin won ti ẹ fa a'rabo o wu
gúnrí kúrò níbi tọ́lọ́n bó ti wá gúnrí o fa àárọ̀ tọ́lọ́ wà nù ọlọ́run sì gúnrí kúrò lọ́dọ̀ tí ẹ̀ náà bá ilá ìlọ́ fa àárọ̀ tọ́lọ́ wù ọlọ́run ọba sì gúnrí kúrò ní kíní lọ́dọ̀ tí ẹ̀ náà lọ́dọ̀ dákun lọ́ gúnrí kúrò lọ́dọ̀ wa èyí ò ní pé ó rí tán ṣe tọ́lọ́run ó sì bá tèmi lọ wọ́n náà mọ́ kóra rẹ lọ tí a ṣe ní gbogbón tàà ṣe síwájú ọlọ́run ọba yìí ìhà tó ọba kọ sọ́lọ̀ náà ló kọ sí ọ tó ọba ti ṣe kọ sọ́lọ̀ ó náà ní kíni ló kọ sí wọn náà àdífì kan ti wà pé ẹni bá rákòrò súnmọ́ ọlọ́run ọlọ́run rìn wá pàdé rẹ ẹni bá rìn lọ rìn pàdé ọlọ́run ọlọ́run ọba ó jọ́ọ̀gì pàdé rẹ ẹni bá jọ́ọ̀gì pàdé ọlọ́run ọba ọlọ́run ọba ó súré ṣe kíni yóò siwúrí pàdé rẹ so ọwọ́ tó ọba náà ni ọlọ́run ṣe kíni ni ó náà sí wọ̀ náà tó ọba ń ṣe tọ́lọ́run díẹ̀ ọlọ́run yóò mọ̀ á fà wọ́n mọ́ra ju wọn tí ń ṣe tiẹ̀ níwọ̀nba lọ ọlọ́run kò fún wa ní sí àlùjáná sí ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ọ̀hún ká tó kó omi hàdé fún un àti ìyọ̀ níta fẹ́ yọ ńbẹ̀ ó yẹ kálukú ti mọ kíyèsí o wọ́n yìí mọ bí àwọn èèyàn ti kíyèsí lórí ọ̀rọ̀ tahiyatu masjid táwọn jùmùúrù ní kí n ṣe dandan wọ́n sì lo àdéfì àbíká ládéfì náà ń bẹ nínú tí wọ́n ń lò ó lè tán ló pọ̀ àwọn míì bẹ kò wà sọ̀rọ̀ ètò àwọn gbogbo ẹ̀ náà rí ni fẹ́ hàkẹ́ kan ibi àwọn bàbá ti wá jòkó ìmọ̀ ibi náà bá ti ń sọ̀rọ̀ lọ́n wọ́n gun orí pòǹbẹ́ o wọ́n ṣe kíra péjọ mọ́ wọ́n gun orí pòǹbẹ́ wọ́n ta kété wọ́n á lọ rí jókòó síbi ẹgbẹ́ yín gbígbọ́n ọ̀la ọ̀gbẹ́ ò sí tó kẹrin pẹ̀lú tẹ̀sí ah kò sí inú kínú kò bá wọn. àbíwọ́n tó wá ní wọ́n sọ̀rọ̀ náà wà lọ́wọ́ kí wọ́n kàn gbogbo wọn bá tiẹ̀ lọ pé kọ́ wá fi gbàtẹ́ pé rí ipá náà ṣe ọlọ́run kò mẹ́sẹ̀ wá dúró lórí tawhid àti sunna. kí wá lè rí ọ̀rọ̀ tahiyatul masjid tá a fẹ́ mú bẹ́ẹ̀ wọ́n ní kẹ́ bá wọ àwọn ọkùnrin méjèèjì o wọ́n ní gbà wọ́n wọlé bọ̀ kí náà sí ọjọ́gbó ǹjẹ́ wọ́n ṣe tahiyatul masjid níbẹ̀ o ànábí ò sì lé wọn pé ẹ̀ndé ńlẹ̀ ẹ ṣe aka méjì kẹfì rẹ tó jòkó a sì ríbi tá ànábí ti ní kéye ó dìde èyí ni hadithu sulaik alokotofani rí aláwọ̀ àníwọ̀ àní sọ̀hábà tajmáì ìjọ náà nábì ń bẹ lórí mímbàrí ń ṣe kútùbà lọ́wọ́ lọ́jọ́ jùmọ̀á ibi ànábì ṣe kútùbà lọ́wọ́ ni sulaik alokotofani ló bá wọlé bó ti wọlé oríta ànábì ṣe kútùbà lọ́wọ́ òǹkà bọ́ọ̀bì kan ló bá jòkó ìgbà tó jòkó anábíwá muhammad sallallahu alaihi wasallam ní ìdílé ṣe ìwọ́ ti kírun rákà méjì tí ẹni ẹ̀yìn tí kí á dé yẹn náà fi la rákà méjì ṣáájú kí wọ́n tó jòkó náfìlà ni ò bárun jímọ̀ lọ kì í ṣe náfìlà ti jímọ̀ o ìjì náfìlà ń jẹ́ ni pé ọ̀ọ̀kan lè wọ mọ́ṣáláṣí bá wọn kọ́ ṣe kí ni kọ́ wá jòkó ìgbà wọn jù wúrò dáhùn lórí hadith eléyìí wọ́n níbi tá ànábì ti ní kọkùnrin ni ó dìde o ó ń túmọ̀ sí pé sunna tahiyatul masjid ó máa ń di sunna tó mọ̀ àkádà ìjọ tí ń bá ti ń jẹ́ pé ń jọ júmọ́ àkúnláwọ́nú mọ́ṣáláṣí wọ́n ní táàmù bẹ̀ o tó ọlọ́run kò fún wa ní agbóyè ọ̀rọ̀ rẹ o ó sì máa jẹ́ kí ẹ̀sìn ọlọ́run ọlọ́run dákun máa jẹ́ dàrú mọ́ ọ lọ́wọ́ bákan náà àwọn àkókò kan bẹ àti ká sẹ́yìn tán láà gbọdọ̀ mọ kírun bẹ àwọn àwòkọ́ tó náà sára ti rẹ̀ àsìkò tó rùn bá ń tó ń yọ àtìdákejì ẹ̀ náà àsìkò tó rùn bá ń wọ tó ráwọn tá ń bọ òòrùn àkókò náà náà máa ń ṣe ìforíkan rẹ̀ tí wọn náà bá lọ ń kírun kan at that moment ìforíkan lè wà àti wọn yóò ṣe dédé ara wọn tọ́yì àwọn àsìkò tó wá ní ká má fi kírun tá láti ké sẹ́yìn yìí tá bá wà lọ wọ mọ́ṣáláṣí ní táìmù yẹn kọ́ ǹjẹ́ dandan náà tún ni ká sì nípa ṣe tahiyatul masjid àwọn àlùfáà wọn wá fàyè mara wọn lẹ́nu
parce que la gbejama afa yi mara won lenu awon mi ni agbodo dibe e ingbo se pati ni a mo kirun ni time yen ta ba wo masala si time yen na agbodo kirun tori ko ti wa nu awon awqatu annahi awon mi nu awon alfa oni ro tahiyatul masjid ni sababi pawon awon kan be to ki sababi kan ni obi bi sababi ni pa awon masala si time yen so ke se tori akoko mo la wa wo bi masala si ta wo gangan la fo ni idajo julo Allah tara be oni pe kin o kin o yan na fi laun na do wallahu a'lam awa waqatul nahyi atas ko tonun ba yen lo ni ati gbogbo e ni ta ba wo masala si wallahu a'lam lenu ma ba wa die iwadi die atawon ifanfa to lo jantirere la ni awon fa into suma to dududu ni pe kiyin o mo yan na fi la tahiyatul masjid into ni pe haqu ni fo kini fo masala si amayo kala ba gba pe oran yan nu ni abi ngba to polopo awon alfa ti wa ni ke so ran yan ta tun wa ri in to so fun wa pe ka mo kirun lawon akoko kan o wa bo sasiko na e se ta le fe kan fi le ntori pe won ti la gboro kirun niru awon akoko yi koda mo awon alfa mi na ta won na wa ni ko si life nbe ke yan ni yan awon na tun wa npin won ni e gbogbo akotu na yi to ku wa le pick a le ki won ni amo to ba tin di asiko ti ohun fe yo gangan atasiko to run fe wo gangan won ni ru time yen ka mo ki gba na ani giro di ani turi time la won ton bo na na won ton bo won na fi ori kan le kalimo a se ni di pelu won definitely e na ti pada tun jule die so look just be oron ni o to bi pupo osi wonu ara won ama wallahu a'lam ka sa ni mo pe sunna oni ki awo mo si aba wa wole lasiko nahayi ta ba le fe kan duo die ya konun ni o fi wo tan abi konun ni o fi yo tan aki so ta ba se pa wa joko na wallahu a'lam pelu fafa to lo laarin awon alfa yi na osin ti o buru me wallahu a'lam masala leke tata mula bi oro yi eni o ti wonu masala si o je kila gbe o ti wonu masala si iwa to wa wonu masala si o ti joku o kan lati le kan ah mi mo ti yan na fi la to ye ki to ye kin yan se ka lu ti bo abi ko ti bo oni ke bo o ke se kini ke bo ko yi ti bo o si gbianju ati se kinu ati ki ebi ojo ko un ko tun ma ti ko ti wa baje ayi be ko o wa ma ni fi wa hadithu sulayki ta ka le kan lo ko to fa ni bi ka ma bi gba to wole njo juma ki la nabi ti se abi ki lo ti se o ti joko eyin joko re la nabi wa ni ko nde nle ko yan na fi la akareji dai to ti joko tan nba se en to ba ti joko o si le dide na ko yan na fi la akareji ko da bi yan ba ti to ti joko kala ko ma sa fani agbon yin oro re bakan na ninu nti atun gbodo gbeyewo labe hadithi ina kali e kan fe wonu masalasi pe o kan fe mu nkan ko si jade pe o si se ni o kan fe wole ko tubu ina ta ni o tan dada ko si de para ko fix e para ko si tan ko bota nto wa sinu nje ru yi ona gbodo yan na fi la ara ka meji awon ni mo ni
inta nabi sokini uma Allahu a'lam oni pe ah sa gbodo joko abi pe to ba je spoke kan wole o se nti o se ko joko o si bota pada won ni ro yi un ko necessary bi o gbodo se tahiyatul ma tori pe ko se kinu ji joko la nabi ni ama se o ti se nti o se o ti pada abu be mu nkan o ti wonu le o ti mu nti o mu ti pada yalla Aisha radhiyallahu anha anabi ji so fi yan la Aisha na njo kan pe ba wonu masalasi lori ba mu ite ki hun mi wa Qur'an njo na yalla wa Aisha nsi ku su lowo an wa so ba negiri anabi a nka lada mi mo nda mi la mu lowo anabi ni gba na wa ko inna haydataki laysat fi yadiki alada re ko sure ton si owo re ko leje tin jade abi jama so wa leje tin jade e mo wo lo bi mu to mu injo na ya la wa Aisha wo no masala si o se kini o se mu ti won mo jade e ni ka ma fa mu be pe ko eni to ba fe joko oni dajo yi oni o wa fun olo mo sa fun alago yoro re kani eyan se takraru dukhul ila al masjid o wa masalasi o tun jade sono po mo kata kan o tun wole pada o tun jade po mo kata kan iyun amejun amej tan bele pere ona o wa masalasi o tun jade pada o wa masalasi o tun jade pada de abdullah de bo ti wa wole tin jade un nje be na lati mo ni ko mo si tahiyatu al masjid nisi ni wa lati lati wa ke yan kan wa jade nisi bi a fe lo se igbanse o wa lo pa tun to wa mo pada to wole so gboro tun se rakate ni tawi ah wallahu a'lam awni man ni to ba ye pe ni tin lo tin bo o lo se nkan ta ni pe ru yun dandan ko ni ko wo se mo pe because o ti wa nu masalasi already o kan bo ta lo ri gbon kankan ni bukata bo to ba kan ye ko ti pe ni saki fajiri tan o ti bo ta o wa dash ko duri o wa se yo so ko ohun tekrar ko ni yo mo o ti wa lasiko ohun mi oki tai inja ni ba wo masalasi ta pe n tahiyatul masjid ara ta fi gbodo mo alaye ta se nbere nu pelu ko ta so yi nisin mo wo masalasi pe ayin wa yan nafila lati ile to se pe sunna ni ka yan nafila lati ile pe ani ajo kan loluwa re tin bo bi kan lo tin bo eni oni wa wole bo ti wa wole o wa wu pe asko zuhu o wa yan nafila to je ro ti ba ni before ka to kirun zuhur na fi da to jero ti ba before ka to kirun zuhur o dun fara ti be o ya ma lo ki ma lo o dun fara ti ma lo ki ma lo le ba fo wa ti ti re je ma ri dara o ya ma lo ma le ah ayi se gan le kan le tan ya kan le aha o ba a je ni tero ni ola Thailand ni iwo ko tero le mi na ya ni na tori o ma tero lo na si da fa tero ayi tai ngola baki odi e poti distract baba ngola baki odi jama e go ari go boye o tadi fadda mo ti so ko nwole o jade mo la wa so di Subhanallah wa ni'mal wakil. Ala kulli hal en to wole lasiko run o ti lo lati fajr ayu eko ha aha jazakumullah khair ta dia kan salatul ratiba en to wole lasiko run ati joju yun yin takra ada ti pari oro re o mas'ala mi wa ni pe irun sunanul ratiba o wole lasiko run zuhur wọ́n ni láti kọrun
dhuhur se gba tin ni ko le lo dajo po ti ko ni fajiri abi dhuhur to wa wole yo wa lo kina fila ta mo n kisi waju ono dhuhur ya na fila raka bi meni oki abi meji lo n kin je nje to ba ki yun so gboro kokko ki tahiyatul masjid ko to le kiro ti ba so gboro se meji lo to ko le ni tahiyatul masjid ko to wa se meji abi meni lo to ko ni yun ni asunanu arratiba awal fa ni yun necessary because in that nabi so fu wa anabi ni ka sa ti kinu raka melu meji so it oraka meji ta nabi so yen anabi wa muhammad sallallahu alaihi wasallam gbe wa na kiro ni pe ko sa je pa kinu raka meji to ba ye pe ngba ta wole o asiko run ara yin na la wole si won se ko mo lade a de ti kinu o ni kinu ta ko tun mo lo mesan tahiyatul masjid aba won mi to mo nde la suba awon yo na mo sa ba pe mi lenju o fe wa kinu fajir yo wa ko kiraka meji kan eyi o ni kinu tahiyatul masjid yo tu wa kiraka meji mi eyi o ni rak'atul fajr e se wa do kinu asuba to ba ti kiraka'atul fajri automatically iyan ti kinu o ti se tahiyatul masjid but sha ti kiraka meji si waju ki o tun joku sha ti kiraka melo meji si waju ki siwaju ko tun joku oro poro na yi bayi ona ma sa fun wa ni agbo yi oro re so ta ba ti yen wo masalasi bi ana fi la ro ti balakini irun aran yan lati bani ka ba sa ti ki eni irun ni raka meji ati gboko ninu kiko ta nabi ko fun wa pe ka ma joko lai ti kirun ona ko fun wa ni agbo yi oro re bakana ninu ta tun wa gbe yewo ni pe eni to ba lo al haram al makki o lo kaaba bo lati mon ki kaaba an tahiyatul masjid al haram at tawaf tahiyatul masjid al haram at tawaf bil kaaba te ba di kaaba to lo haram yi to fi lo fe ma wa na fi la raka mi ji pe ko to joko hun ani to ye ko ko lo se ni pe lo bere pelu kini lo bere pelu tawaf le mi ji to ba pari tawaf re le mi ji ah ko wa se kinu ko joko o olowo ba won se ka ni moral won se lo ma lo ba se moral re lo ani eleyi gangan ni sunna ti awonu haram ama dajo yi in be fe ni tin ba sese nbo wa nu haram hajjan aw mu'tamiran bo yo nbo wa se haji abo si nbo wa se umrah bo yo nbo wa se haji abo si nbo wa se umrah al bayan wa ama re do ekibo yo ti se haji o ti se umra tele tele bi yo tele lu wa o ti pa ni umra lata na o na fi wa kirun ni masjid o ti wa de masalasi kale to ba ti be lo haram o ti di masalasi kale ni to ba so kan pe run ko to de iwo ko lo wole mo type o wa ti de kale to se de yi bo na ye tahiyatul masjid si atawaf la wani fi hadhihi alhala in tufi shi tahiyare una ni salatu rak'ati miji uki raka melo ni raka miji kala ma sa fun ani agbo yoro re to ya siko e pa ti na ni lo ko to pe e ja wa du lori hadith yo kan atawa awon masailu mi si nbe to e ka agbe yewo na amado ti lo e kan je moyo kan pere nu e eyo kan pere eyo kan ni injo aba fe kirun eid ni musalla
odaka gbagbo yen be on to roda ipo sele ni odun leya to lo yi ta ba lo ki won idi ni musolla ni idi bi idi la won pe ta ba lo idi lo ri kinu a yi ma se tahiyatul masjid be o tori musolla ni be ke se masjid iya to si nbe laarin masjid ati musolla ya to nbe laarin masjid ati musolla Allahumma sha fun ala boyo oro re masjid la wa ma fi raka beji ki ke se musolla so nodi yan ba lo eid lasiko odun to ba tin de yidi bayi gba le ni re na lo gbe dani teni re le ma se kinu joko lori e o gbe te kinu re wa gbe te kinu re le joko lori e o si ma si takbir allahu akbar la ilaha illallah gbogbo àwọn tó bá dá máa wíhun àwọn tó mọ̀ wíhun tàì húnà mẹ́sàlá ìjọ tó jò bá rùn látàrí òjò yìí àwárí bí kí ìdì ní yìí akéde pétọ mọ́sálásí láti kírun ìpìlẹ̀ sí ní pé àìmọ́ kí ìdì ní mọ́sálásí ìpìlẹ̀ nù ìta ẹ̀yìn ó dí àyè tí ó gba gbogbo wa gbogbo àdúgbò gbogbo òlú àkúra àjọ àwọn pọ́ pọ́ mẹ́bù háyà ní púpọ̀ tí ó pé ẹni kò ní kọjá ìkọ́gá àmùsùnmọ́ pọ̀ ládùgbò yìí ẹ̀ ẹ́ ìdáfẹ́kẹ́ rí náà nù kìí ṣe tẹ́ kálukó mọ̀ dátì ẹlẹ́ káàkiri inú àdúgbò nínú stréètì àwọn awo ìyẹn ẹni dọgọ́rùn lọ ẹni dọgọ́rùn méjì lọ àwọn ilé kódà láwọn bíi 20 wọ́n tún mọ̀ kí ìdí ẹlòmínú street wọn ọ̀nà sáfẹ́ di mọ́mọ́ àpàpàndodo gbogbo àwọn street yẹn pa wọn láṣẹ ìbílà náà ẹgbẹ́ ọ̀nà nìkan kan mọ́ ìbílà ti kí ìdí wa àmọ́ kò sí tó bí ogun yóò fáwọn àfáà tilẹ̀ yorùbá kọjá pé bóò ni kìnìún ti pọ́n lórí mi kò sí nǹkan méjì mọ́jẹ́ nǹkan kó tàn ọ́ ìmọ̀nìkọ́ lólówó fi dá ẹ ìmọ̀nìkọ́ torí tí wọn kéré tóun bá ti dá tóun nìkan lẹ̀ owó ọdún tóun bá pa àwọn mélòó náà jọ pin òun nìkan kò sí ibẹ̀ tí mẹ́ra ṣe ń àwọn ká ní ìdí gbogbo òlú ló lọ méjì ní inú kó mọ̀kàn torí pé tóun bá ti recognize as afa ìlú sọ pé owó kankan ní kanu tàbí tó wọ́ bá kàn án pé kí wọ́n kàn gbé bí 1500 lé lọ́wọ́ àfikẹ́kàn 700 so èyí ò ní ó mú náà yá ni pé irọ́ kó lè mọ aláwọn jẹmọ́ tí ó mọ sọ pé ẹ̀yìn lẹ́gbọ̀dọ̀ rẹ̀ náà lọ́dún ìṣẹ̀pá kì í dì wọ́n kí ẹran ti sú ọ̀nù lọ́dọọdún bẹ̀rẹ̀ ká sì kì í dì tán kó bẹ̀rẹ̀ àdúrà àwọn gbólọ̀ ọ̀yà kálukú ọ̀dọọdún ni irú owó náà yóò ṣe sọdún ní tó bí ìdì pọ̀nù tọ́yì ká ní ìdì gbogbo ara fẹ́ lọ ìdì gbogbo òlú pàtí ní ibẹ̀ ni ká lọ yìí òjò wa dé òjò ni ò wá jálè kì í dì òjò kò jẹ́ ká lè ṣe kí ni kò jálè kì í dì ní ìdì wọ́n ní ká wá mọ́sálásí tó wá tóbi inú òlú ká wá pe everybody pé mọ́sálásí yìí báyìí ó ní ẹja ti pàdé ẹja lọ ní kì í dì mẹ́ àwọn tó bá lè jáde wá wọ́n ṣe kí ni ó jáde wá tó bá fẹ́ kí ìdì ní mọ́sálásí bí a wá ń lọ́nu ṣé wọ́n sì máa lò dájọ́ pé àìmọ́ yẹn náà fìlà ṣáájú òun ìdì wọn wá dé wọn kàn máa jókòó àbí wọ́n sì gbọ́dọ̀ máa ṣe rántí gbénu mọ́sálásí làwọn wà àwọn gbọ́dọ̀ kíráka méjì tahiyatul masjid ewo ni yan méjì jẹ́wọ́n ìdájọ́ ọbẹ̀ ni pé a gbọ́dọ̀ kíráka méjì ti mọ́sálásí nafila méjì ń kìí ṣe nafila yídì nafila kí ni yóò jẹ́ nafila pa lónú mọ́sálásí tí ń já sí pé kálá bá lónú mọ́sálásí ni àníkí rùn ọlọ́mọ ṣàfihàn alágbó yìí ọ̀rọ̀ rẹ̀ ibẹ̀ wọn ládùn abilu alamalehi wa karamehi wa ayi wa fọlẹ̀ yìí ṣe lánàá ìyá kọ̀mọ̀ ẹni ma nafi an wa rẹ̀ kàntayébàn wa amala mutakabbala wa shifa amin kulida sallallahu alaihi wa sallam wa ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in ẹyẹ jẹ àgbà bíi díẹ àwọn tá máa ń sọ yìí ìwé ọ̀la ni ọmọ mú wọn ká máa dúró wáyé wọn náà wọ́n ti distract ẹ̀kọ́ máa lọ́wọ́ lẹ́kàn wọ́n ti gbéṣẹ́ rẹ̀ dúlẹ̀ eléyìí ó máa ń sábà sún gbogbo ẹ̀yìn pay attention síbẹ̀ lórí náà
Alhamdulillah, salatu wassalamu ala. Eni ti nye sewu kini dajo won ati salaye pa won afa ye sewu lai mo igba. Ajo eko ni. Afa to ba ti ni tin te yepe. Enwo mi enwo te suba. Enwo glass mirror. Koda enwo Qur'an. Tio sun kan wa Qur'an ni bayi ti o ni o ya si gbogbo ru won ulama usu awon afa bi ni won ki mo gbo won afa bu alagba ku afa o si ni won ulama ja sa gba ku won kini wa nbe nti o sonu ni wa nti o se kini nti o sonu bo to ba lo fe wa akose jaye wa nisin mo so me pa akose jaye mi soro ta lo pari akose jaye wa jomo Allah subhanahu wa ta'ala kini won wa nwa to to ba wa to to wa ri to lo ba ko be to o ba yi pada to le yi pada o mo bi o ko si so awon afa bu ni won se wa ri pe ti wa wa won categories wa ni won awon kan benu won ki feri ni won gbogbo yi to ba tin claim pe in to nwo yi o fi ma to pa mo iru won kini dajo won ki fe ni iru won gbogbo ba ti so won pe ba wa wo kini ti mo ri ni pe iya re ni fe ba ti eje baba re lo fe ku ba o obi ni kan be le yin ori re ma npo ta ko bi le yin na ti wa to wa ri ti ori re ma npo iru won wa po be so yin to ba tin claim imo koko to believe po won mo ala kafe le annahu yad'i ilm al-ghayb ko le ma wo fun o pe bo ti wa yi osu meta pe loku to fi ku e a bo ti wa yi odun mejo pe lo lo laye iyo na odun melo pe lo lo laye gbogbo awon ton ba tin pepe imo koko bayi kini won jama iferi no imi wa benu won kiferi ko run po kini ehana ni amo won se kiferi mo won so ro da mo laarin won o ni to se pe ohun kan wa nti o je ni ko ma koko o se kini jama ko ma koko kora o si le ma so pe ohun o so pe ohun ma ma koko but won no ma lo nte ye pe won na bo ma lo ka re pe kini ije yo je na ni to wa si pari to yo kan ni kini kan kini kan mo ri pe to kan wa nwa ju yin te fe se mo da ri pe eru n ba yin lori eto yen okan yin o de tun ba le dada se mo jana ah fa e jana e jana o e da bo le to se ni be nwa ju re be to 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 bi kan ba sin be waju re loto bo le bo se ni ma ba o pe se kini yo si se ah ah wono ka ko so won so awon kan wa be be awon alatenu je la won yi o asiru won si pe tu ori kan ba ti ma paro ti o ma sin gba kan wa yi la wa ni so nu ni jo ba si igbo olohun o tu asiri re ori fonu na lati pe abegbawe gbelu ni o ba di ah obirin na sa ni won se won
o sa pada to lo nte fa won si ri nkan na o wa lo gbe pe fa fun wa lo pe ibu wa pe nji o ma si ma pe nji o ma su won tu si yoba ka wo to pe ala ko fo ni ji wa o mo tu ko fe ni kankan wa so gbo ru wa ba won awon ko ki ni won o kuro lo wa po ninu won be lowo gbo won na sori yi to lo mo mo kokon na ti wo mo kokon na ohun na to ba ri nke yo kan yo fi 99 to je iro yo se kini yo fi kun se tonu re to gbe wa fun bi o ti fi kun fun o fi 99 ro o fi kun fun amo polopo won gbogbo won lapo lato gede le okuro ni won koko mo yun yi to ba lo ohun so nkan to jo na yo fi mi ikun ti e se o to okuro lo na to ba si de mu won dun mu dada iwo kan lo ati ti o dafa ati ti o ba jo ade be ko wa se pe fun ya laya ati baba re sinu kini ko wa fi si o dafa to ba tin so pe kini kan ja na ko ja na baba mo ni yo ba furo ya ya ati baba yin o mo so sinu owo ti mo fi le abo lo ti wa nkan o ki lo a je kan kini kan ni se mi be alfa wa kan na so ta ka fun wa kana mo sa ba so wa le so do yi alaikum assalam wa rahmatullah wala wa iyan kan afẹ obere kan hijab sister ni on lo hijab ni mo jilba bore dada bi ti wa lo o wa da school to fe loko mama sister yi si re awon iya wa ta si mo poju mo odo ba awon fa ba won sister wa ba won pe to mo di fe ma fa wa le gine kan kini ya fa ti mo fe fe ndo fe wo se gbogbo kini te se ka kini mo gbe lo ti temi o ma lo a ma lo do afa a ma ba mi se kini kan a ma mo boya kini kan ni so ka le mo royen era ami o lo o kini wa lo ni o ba wa la po emi sister no gbe mo e ti en so nbe ati sister ti den ti o fe se gba ba di be a ba ni afa na ti mo pe o le odun bo ti wa o wani to kilo ko do be fe raja ti ba ti tin awon kini won se se kini kan kilo ko do be fe Sulaiman Khattab lo ko re Sulaiman Khattab ke si Khattab re yo okay Sulaiman Khattab a ko juwe mo bi se o lo ko tan dan be ala fa ba wo lo wo lo wo lo alaja omo yin o le fe Sulaiman Khattab tori awu irawo awon mejeji ko para won lo ko mo ko elomi wa e to mi ni o ina ina ga la jara ni he mo ni ga e o sa bo ra won ba ko lo ra ba ba ha mo e ba ti mi enjo e iboya sister ya o okay mo wa mi ba je mo le ni ise o ba di ko pere e ja lo ba para o po lo mi tele mo ten ti o kan mo eno mi wa o ba mu eno mi lo o ba ni Olamide kan Oyerede Olamide kan Oyerede afa ba tun ta lo ba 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 a alaja alhamdulillah seri Olamide oye Olamide kan oye rin de yi ah o bo soju e o kun keke o gangan oni ki omo ife la ya ni so wa ri tin o la mi de ye ami o la mi le kan e o gboro wa ri mi lola eyi Sulaiman Khattab abi lo ko ko e ti ma tun ri wa ti e papo ri ga kere ga e Sulaiman Khattab ri ga ga oba ku lodo afa anwa ku lodo afa to te egbe isa wa so ngi mami mo ti so bi pa afa yi n paro fun yin egbo yi lo se owo na pa se ko wa ri na ni lo so pe se o ni so pa Sulaiman ni ri ni abi so mo ola mi le kan ri ko sa be ni body yin na meji o fi ni mami se ma ni suru ani se ri Sulaiman ni gangan ni mo mo ori ki Sulaiman oni Olamide kan Khattab ni so name e
ori ki dadi re on de ni oye ni de so Sulaiman khatab o na ni Olamilekan oye ni de Olamilekan oye ni de o na ni Sulaiman khatab ise wa kunbi kan ti o kunbi kan fabo hitale bi ba se ri ro ti tuporu awon na ba ni ah kilo come again to show that to so o tu so pe ah ani Sulaiman khatab o na Olamilekan oye ni de Olamilekan oye ni de o na ni Sulaiman khatab bo wa nikan tin kun ti ko ti ko kun ama kolon ko sa wa awon onitanje awon na won gba lu kan o se kira pe je mo won gba lu kan awon na si ponu lu to olon ko la wa ko lowo won gbogbo awon ya wa ti won si ma lo sodo won olon ma sa ba wa ko won yo ko lodo won wallahu a tayib faddal musta'an barakallahu fiik ibere to dad oni eni to ti se agbara bi awon to mo gbe bo ati bi awon to mo gbe kanga aba awon to mo kan kere se pe se kini se agbara awon ta si nbenu site bi oju ari nkan lo to mo ko ju ti e na ti ri kan pe ona wa mu kan ni mu mu ka agbara won le se kinu o le pe kini da to re haram ni o eri buruku si ni olohun ni ja ba won si awon mo ro pe awon fe charge ara won so that kori won le yi lati le sise won wa ni feel e ti won ba nse ise yen lo ama nta lai mo kan fi nse re o lo se kini ko ke bo won se lo ogun lati le fi sise ti o ye ko won se on damage strength yon alafia ohun ohun damage die ni e se mo woru mo pe opolopo won won yi tojo mi lo kan won ti gbo won ti didakuda was gbogbo strength to ye ko mo manage die o ti lo ri fi ogun pe gbogbo e jade o ti wa lo lo gbogbo e na wa so ti ko ye ko lo so lo ko fun alapo yo ro le ko mo wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ala ko mutu ko fene ko kawa ko si fese wa ni da da ro ni tawhid ati sunna Allah ta'ala opolo abi konko injo da ka ma je Allahu alam e to leke noro ni ma ni pe ka file atopolo ati kini ati konko o je pe na yoba ya mo tara a wa separate laarin opolo ati kini konko wallahu alam idajo kana ni mo jijo de ka file obeta wallahu alam na kini jebe kini jebe awon kokuru bayi kon awon ma ni kini kan ni ya ma to bi ba eyin ma wa eyin ma yi ma tin jebe na awon kini won lo je bi awon ma ni kan ni yo ba ni e ma se ma fi e se mo lo to ba e o pa o eyin ma tin jebe o pa wa ibere mi se iwo iwo bo wara ji ri nkan embo a so so okay e wa wu so ti wu na eh ma Allah wa eh ma dajo de eh ma ton so en si ma idajo na fanto strength parastamol ni fun ni energy o kan fe be mu awon pains kekeke to ba ni parastamol ko ma be mu wale so kalen tori kan fo ni lu parastamol ko ni mi le se die kini fi sise abi a mu eti wiki iru it means naturally
te ba ko si wahala ti ma ti se n ba be ni strength para e sa ti ba ba wa ti gbona die e ba fun yin si o ti pa ni n ba mu pelu ko olorun strength ti de para ko ba e ki lecture kan mo ti wa se lataro ti wa re bi o e sa ba wa ti gbona ati kekere kan ba ile ti mo mi ma do soro 40 minutes para inshallah so e oni ka luku individual differences ba ni o ma wa sugba ma de di awon kan oloro awon kan to mu ti o ma mu yan ma orira ti o wa yi opolo pada to fi ni ma philippine to ye ko narily ye ko ye kini o ye ko feel naturally amma wa no jari ati tramadol ni o ato gogoro ni o ati chemical tan papo ni tramadol fun re ogun lohun to ye pe o ni tan fi cure imagine eh o ni tan mi se kini only ta fin kio bo ni se ni to wo wa lo fun kan awon mo na wa mo ti mo lo won wa pa ogun mi papo mo oni tumo won da chemical po awon science student e science student to lo school ko so gbogbo awon kan ba ti pa gbogbo e po to ba gbe je bayi yo je ko mo orira se lawon kan ta npe lo ti yen na awon na won pa sise won process won o na na fin di oti ordinarily gbogbo won nkan halal lo ponu e wo grape ta won je ina halal ni ka je grape bo grape ni an le be se kini adu mi shoti wo ka baba ta fi mo pogi ta fi mo se gbogbo e o ka that shape o ka baba won to le se kini but we ba ga mo pe lotika so gbogbo e oni o wa to ba ti di pote intoxicate o ti di kinu haram Allahu akbar faddal e o kunu ti mo leyin ogiri ni energy drink mi o mo kankan pa kini re mo kan mo pe recently mo mo bi a medical doctor kan na je ki mo pe o lewu fa won yan lati mo mu se la yin ko wa intoxicate ni abi won ro ko ni side effect mi iyan ni mi ti wa confirm oni je le so nkan kan lori e Allahu a'lam toy faddal okay ibere ala koko oni won kirun lo bi ara ka ile keji ka bi sapojue abi ka dira ka ile keta ibi ra ka ile keta e ifori ke ile yo kan wa se awon adoke tan awon lati pe ah o mo ye kin fori kan le eyo kan si won ni se ke ni oni ko pada sori ifori kan le o mo fori kan le yo kan to ku wa ni abi ko mo pe ra ka ni ti kan su ati so la iwo igba nu awon ijoko to ti lo se ifori kale ruknun min arkani sala oni di origun to dadwo ni ninu awon origun baro ba ti wa ri ba ti so yi eyi to leke no ra won ni mimo to si lalafia de pe raka ti fori kale re o pe yen raka yen ti wo completely lodidi beni yen wa dide lo yen ka ni raka eleke ni na ro pa won dide lo fun automatically raka yen ti di raka eleke lo eleke ta Allahu akbar emi kan bere la bi anje
to ba je ko wa nse fori kale meji bi a se meji ni abeyo kan ala meji fun wa logun re ki lo ni amu ka mu pe eyo kan a tun ra ka yen ba se kini a tun mu a wa se sujudu sa buru boye ba aha ka boye dada shaytan wa man gbe kini kan wa laarin a npe ni waswasa a gbe kini o sori no tan ki inu shetani odun ba tin ki tori ifori kan le tan ni ko mo foli kan le njo si te fi sori bu to ba ri wo ti wo nse ifori kan le yo ma se keta bi a nton lo ni ke mi o se ti mi gbo iwo wa fe se emi o wa jiya iwo wa jere yo wa emi ni o ba ti wo na je so o wa mo wa fe mo je ki un ni ko da wa la mu be ki nwo le su elomi so ina shetani wa mo ngba ni wa si wa sa yi a kan mo gba won kankan wa to bi yo ma lo yo ma bo lori emi yo ma lo yo ma bo lori emi yo ma se imiji imiji o ma po te ba ti ri ko ti wa su wa sa gbogbo gba ti mo da won yan la mo bi run na awon afa ni to se ni pe gbokan ko nbe ma ba run je lo to ma fi ba run e lo leyin bi ojo die o ri pe kini won ni mo ko ni mo se o si mo sa won yan to pe oro yi ni won pada bo ta won afa mo so fun won won ni awon le pada feel e wa ma ki lo ba yo ma so fun pe o ti ruku e ti so fun pe suju re kan lo se yo ti so fun pe o ti ka fatia leyin ami o ti ka sura leyin fa yo mo gbe wa fun ni e idamu yo wa po ni ma ki lo ko ma so da ka meta di meji mo lo to to ba ti po be ise shetan ni a ma sa fun Allah wa ibere ele keji won ni aja bi sunnata salai le kan ipe eni ti o ba nbo lati ni ajo ko kokko de si salasi ko le alata wa ara le pe emi ba logun ti de o mo ti nbo wale o a le bi ta won ti wa nsoro ogbo oro bayi jo kan oleni kan wa so fa won han e se ala o se bi ta wa yi na to wa ni bi a ti so lowo na le ni kan ti wa nso bi le alu ala wa nbe won na mo salasi la aro yi na bi a e mo bi ke ewo la baya so yi bi iye iye woro tele suna o e ba e ya baya ke mo lo le direct lo da to ra won obirin to wa n tan sin wa se trust so lo je ko ti lo gbo kun ni kan wale won kan ba le lo ka won mo o be ara n ta mo so ni se ra won ta mo ro pa won ni la ka idu se ri alon awon le pa ri pe at the end of the day le ri pe awon gan wa ponu ju se mo di e ti yan ba wo pe ah suna wo wanu le ki lo bi a mo le ka won mo da ku oto ti travel lati bi ose meta yi ta ti se lati ojo isosoju re oh ah da won mo soju re na dan ti ari to mo gogoro awon bere bayi wa na o na ni gba ti won o ti gboro so lo lenu initially iru yawo to fe na lo fa iru yawo to fe oni kini on lo fa wa no select yawo ko to fe yawo na e ibi o ti wa no fe bi won na lo ri ka won ni baba re ni yo abi o ka mo na ko so iru abu to hu na lo ya ki won na mo re ti iru e dan le keji iru aburuku yen be lowo ti e na lo ti ro pe won se ru e fun iyawo re na o ka ni pe to to fe mari o fe ru obirin to ye ko fe o mo pe ndo to ba jade ku nu office re to tile kun re pa e da olohun ba kun ni wo mi a fi to ba to ti de para pe mo tun de o ti o ba yi para to obirin o ba fe wa ko fun ti mo yo ko pe ona pe wa to ba ti mo po le wale yonda mi yi ti o fi lo ni ma lo se ranu àmọ́ pọ̀ ti ṣìyàwó bí ọdí sí nọ́mbà mú ọwá ní ká ṣe ẹ̀dí àláwà dàrú ni àbí ọ̀tọ́ dalẹ̀ yára rẹ rú ìwọ́lò tó lé ayé rẹ dáadáa initially lọ́lọ́ ṣìyàwó fẹ́ pọ̀ tó bá ti fẹ́ ni tó yẹ kọ́ fẹ́ ọ̀ní mọ́ ronú lọ́rù bẹ́ẹ̀ o àbẹ́ ìwà dáwà yóò tra àbí ìyàwó lé ọ̀sẹ̀ kan ìyàwó lé oṣù kan ìyàwó lé oṣù méjì ọkọ̀ balẹ̀ pé bá tún ti dé òní ní kanlẹ̀kùn gan bá ti sílẹ̀kùn owó wọlé ní pẹ̀lú ọ̀nà àtàláfíà àmọ́ ẹni tí ò bá ti fẹ́ ìyàwó rí kó náà má retí adùn dáadáa báyìí òun ò lè rádùn lárò bí ẹni sọ ọlọrun kó sì wá lẹni rí kó sì àwọn ìyàwó wa náà níyàwó rí so ẹkọ tá ànábì kọ wa òun gangan ni ànábì kọ àwa àwúlẹ kọ òun àwa tí ó yẹ pé àwa responsible tí ìyàwó wa náà dẹ̀ ṣe kí ni tó lè wà responsible
agbadi ro ko ma ya zakaru illa ulul albab awon dan ko ani na ba soro ke sa won o pe awon to wa kin jomo to wa responsible chawari okorin ko lo mo kini kan sori njo to ba tin se jamba pe da won yawo ni yawo mo pe afi ta nu olodum ba fe ba yawo ti eni o eso ke lara won na eso se kini o ke lara won na nti wo wa ni fe kan se fun yawo re mo won o fe nu ba won nisin nto le mu wa ronu be iwo na mo se ru e fun yawo yawo kan ero fa to ko le kan ba nabi wa muhammad sallallahu alaihi wasallam ya nabi e idan li fi zina fun mi ni yonda bi ki lo se zina ah zina be wa zina to ni fun yonda re yi se wa like kan se be fun mami re ah ero se wa like kan se be fun daddy re ah amin omo re lo bere iyawo re dara anti re ba na bi se wa bi ba ti ni dara anabi o bi wo se fe kan se fun mami re awon eyan kankan do ni like kan se be fun mami awon bi wo se fe kan se be fun iyawo re eni kankan no ni fe kan se be fun iyawo awon bi wo se fe kan se fun omo re lo bere yen eni kankan no ni fe kan se be fun omo awon lo bere bi wo se fe kan se fun sister re lo bere yen eni kankan no ni fe kan se be fun sister awon ni obirin edaku eni ba wa fe sizina gbogbo obirin to ba le wo mu so pe bi o ba je ya enikan kini yo je yo je yawo enikan bi o je yawo enikan kini yo je yo jo me enikan bi o jo me enikan kini yo je sister enikan iwo na wa fi si so ande ti na so wa tori itawi enu to ba tun do mo lu abi ni o tun gbo yi se iru awon tan na so ru tan so tan ba ponu ba ilu eleyi ta nabi fi so fokunrin ko le ma se zina mo to kunrin gboro na ti o fi se zina mo to la won si bale be to ba gboru e yo ni I don't care so la ke se fi mommy e ah ti mommy ba ti tan wa mommy ba ti wa okay in ta won ponu la ni sinu iwa tu bi ke se wa na ke je bu ta ja fan ti e ah ta ti ba ti wa ah ta wa ti force won no ati mi ni lati gbadun le aye won now iwo tu bi pe omo re nko after all se ma wa di life omo mi mu ni o gboro ona gboro enjoy life bi aye ni e ile aye ni e sori pe ru awon yen ba se awon to fi wa soro se ri anu o ri pe le ti ponu so se wa ri bi ta wa lu aye dele ni e ma je n tan yen gbogbo ti se ri aja mo ba buru re se tun owo to ma nabi adam fi mu nu aye le ni o koja be o se ki la gojo mo o koja be but eru oni ba awon to ba mo se ri a ero ni ba tori pe anabi je ka mo pe to ba tin dasi ko role aye orisirisi agbapo ati ajalu oni gini o la mo ri e da ko awa ri lo to aba ba ri ah da o moja ma a ri orisirisi wahala ni se lenu aye a ni ti kan be we tenu kan fa di ti popo ni pe to ba di role aye bi je para ri bi awon yo mo gbe ya won si gbangba bayi won si mo ba so se pe kan mo ba ra won so nta gbangba ti won tin se ni si ti won tun kamera ara won be o tun wa upload e inna lillahi wa inna ilaihi raji'un kora ijoba tun tin ba won ko lowo le lori nisin abo iwo yiri kini kan bi Naija bi kini kan ta ma nsin o o lo so wa ko nbe lo ma ja ba won si ogbo nkan to ye pe common sense ye ko so fa won yan pe ko da common sense on gan on gan common ma fo re olorun ko sanu wa Allah wa سؤال اخر انا كنت شفت ده يبقى مش انت ويا ملي اجي بس كده ما انت ولا تاني انت عشان تاني مش ليه ما نجا تاني ما شي بيتو نجا يا لي تو امين يعني بنوتو بقى امين اي والله اعلم وسي لايف في كاتو ما تبع شي دعاء وبا ده بانداكي الله اعلم انا هون بقول تفضل اوكي سر ẹ tó níyàwó ní ẹ tí yàwó ẹ ní wọn lọ sí nǹkan ẹ. Vaya, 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 vaya.
Ofe. Okay. Ti mo ti lo ti gbe gbe ni bayi. Aywa. So just pe mi mo nile na. Allah akbar. Allah. Da ti mo tun le sikale. Alagbako obirin ni yen. Eh, tari je o ba ti fi alagbako obirin, ko si problem. Target. Te ba ti fi obirin re e fokan bale. Te ba ku obirin ti e ba fe na ngba ti yan fe igba imo ni, iyan le so na de ni re. E je ku mo gboro Olorun. To ma ti gboro Olorun ko mo kinu dada. Ko mo gbo sunna nabi Muhammad sallallahu alaihi ma gbadun yawo igan. Eyin na wo e wo nkan se ka le kini si ta ma du sunna na se. Se pe yin de ri beauty. Eyin na ti mo beye ke beyin ma binu ngba ti ba bale to bi ah wala wa ta si nbinu ni sha ti ba to tawon to mo nlo elomi won weekend kan na mo wale ke yan tun ma so fun yawo ko nbo ko wa di ko wa bale ran ran ohun la won so binu ti mo bi awon but to ba ti jo mi tinu ba ti bi eyin na e mo lo awon gbolu nkan se ra awon yawo wa I need lot of respect to you awon gbolu nkan wa ta mo lo mo lu fawon yawo wa iru awon gbolu yen te ba lu na o le mo je ki yawo igan kun na o pe a kini o na le yari mo ilopo de ko yari mo ilo bo e ni mo so pe ah iwo lori buruku igan o foro ni pe ba se nu leyin ni ah gba ko ye ah hun iyo ni mo so lo e fawon yawo yen but obirin gbodo keko yi awa na gbodo wa ran lo ah ma de lo la o gba ti mo po ko won fe de a le mo nu le inu le nikan ko iwo obirin fun re gan tun re si kin to de je be ta ba de ba je ko wo le tin le set lo tun le set yu gbe duo yes tell you ko po lo ti mo gbodun bo lati internet tele opo re awon ko se kini awon ko wale tono ba tu se bi abawo ti ni na dugu wa lati bi odun kan disita ni na ko tu re po si generator to ba ti bo ti ku bi won na te fe wole ko tu tan generator ka le ko tan fan kinu le ti oko mo tutu abe won gborun yan se mu je tin lagun je tin te tin wo subo pe ah mo lo le te wole ti gbe tutu ti gbe ori awon ko wale na elekeji lẹ́yìn pé awo ogun nílé tí mo lé set obìnrin jẹ́ ti aláti pẹ́ ń bọ̀ náà òun náà ti lọ tún un ṣe ó ti lọ wẹ̀ ó ti lọ múra ẹ tún wo ìyàwó yìí náà òun náà tún set láti kí ni láti òkè délẹ̀ ẹ̀sùn ọ̀nà kan lọ́sàn-án jẹ́ náà òun náà alálùbáríkà náà gbé so àmọ́ àwọn ẹ̀kọ́ tí súnà kọ wà yìí ó pọ̀ jù ní ìtẹ́rí nìkan lọ pé bá ti wá ń gbọ́ ọ̀rọ̀ anábíà muhammad tó sọ̀lá sọ̀lá lẹ́sìn máa rí ṣe rí láàrin àwa àtọkọ àtìyàwó àwọn kìnnì kan bẹ ta mọ ń fà ní iṣu tó yẹ pé kálábá mọ ń rí sunna nabii muhammad kọ ni wà láì kò ní mọ sí já kò ní mọ sí kí làgbéjọ mọ kò ní mọ sí já a mọ rí nǹkan anabiso ẹni ẹwọ anabiso lọ àṣọlọ wọn sọ bá anabi kiri anabi ni wọn wá báyìí aláìṣà jẹ láàdá ẹni tí anabi bá wà nulẹ kiri anabi mọ sí subhanallah bí wọn anabi ṣe rí nínú ilé tí má sọ kínní wọn kí èmi àti yín àti ṣe bí ẹnu ilé wa. Ẹjẹ sọ fún yìí kí ni anabi máa ń ṣe nulẹ̀ aisha ni anabi sọ lọ́wọ́ àtúwà wà nulẹ̀ káàdà fi khidmat ahle àwọn bá wa ṣe nǹkan nulẹ̀ ni wọ́n fẹ́ tówé du wọ́n fẹ́ ṣe kínní kan wọ́n fẹ́ fọ kínní kan anabi ò mọ̀ fọ gbogbo ẹ̀ ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀ ẹ̀yin kan lanu ẹ̀lẹ́tì lanu yìí o àwọn àbúrò aláwọ̀ àbúrò àwọn ògbọ̀rọ̀ gba yín bẹ́ẹ̀ ara tá à ń sọnu èyí àwọn jẹfọ ìyàwó yẹn náà ni ẹ jẹfọ náà ló dáṣà anábì náà jẹfọ mọṣẹrú obìnrin jẹ bá ń ṣe kínní yẹn fún subhanallah amọ nífẹẹ yìí o irú obìnrin yẹn máa tún wá respect yìí débi pé adé tẹkọ kò fàṣẹ yìí torí mọ pé ojúṣe òun lẹ ṣe kínní lẹ ń bóhun sí ẹ ní sọrọ kó mọgbọ anábì tó ẹgbẹ sọlá sọlá inú tó anábì tó máa ń ṣe anábì ó gba àwọn ará ilé àwọn ará ilé rẹ àwọn ìyàwó yóò sì mọ bá wọn bake búrẹ́dì yóò wọn bá wọn sun fúláwà tí ó ṣe bí bírèdì yóò wọn máa pín lọ ní kálukú ẹyà aisha tiẹ rèé yóò lọ ìyẹn náà tiẹ rèé ẹyà ìwọ náà yóò pín fún bọlẹ ẹkọ kan àwọn èsì gbolé mọ anabi ọmọ pé aisha péjà ṣe rí pa ó jọ máa léra wọn níjọ aisha ń bẹ náà ọmọ dé dáadáa tá à ń tí dàgbà anabi sọlá àgbà tó wà tá aisha yóò sáré aisha ló mú yàn anabi yóò sáré síwájú pé tó tán
igbo wa ti se die ko to bi ni ba ti wa nle to ti jeun to ti afa ara ya ara isa na ti lara anabi ja tu sari bi ti jona oya igba ti wo sa anabi na ba la male anabi to hada bi zaka so wa wa ni o so ma ko wa nota po won ni mi o won ni mi adogba kini draw se mo gboru yin na o n so pa na bi wa romantic sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam so awon ke ya ni mo so awon bi ni ta ba ti n ba soro ta ran jumo gbo gba ta n de jumo gbo gba wala o na yo kan yo bo si kara o na kan ti ko ye ko mu olu mu gbo ta n wi gbo alo ba yo gbo wa ni o bo te ri ta ba fe lo gbe si aye loko laya to dun to la ni ni e je lo e je fi anabi wa muhammad sallallahu alaihi wasallam e je fi shirul model ẹni bọ́ bá náà bí àwọn anẹ́bẹ̀ta ìyàwó rẹ̀ náà sì mọ́ ń já kẹ́lẹ́ bá mọ̀ torí ká mọ̀ jàyẹ naturally àdámáwá ní anẹ́bẹ̀ àti oníra in fact ẹjọ́ tí ìyàwó umaru lọ́rọ̀ ìgbẹ́jọ́ ọ̀nà tí ń bọ̀nù tí umaru sáàmbá wí sí kí ni kò wá ní gan tí wọ́n bá jà fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn jà ń dẹ́gẹ́ hàn sọ̀rọ̀ meanwhile ọmọ umaru hafsọ imbenule so in turn so mi bi hafsọ na mo se be in o ba lo de hafsọ ngo e ma gba anabi e ma gba anabi le no ah ti boko wa ni awura ma nja ngba mi lataro ta ni dasira wa amọ to ba ti dale a se padi ja le yin sai ah anabi e oko kini oko wa ni anabi ati allah aisha radiyallahu anha ba ti fe ara wa to ọ̀rọ̀ a máa ń sẹlẹ̀ tí wọ́n máa túnmọ̀ túnmọ̀ káyà náà pé ìjẹsọ̀ kí ni ẹ mọ̀ ní kò tẹ́ kí ni kò báyìí tí wọ́n jọ máa sọ kódà wọn níjọ́ kan wọ́n ti ń sọ̀rọ̀ nínú ilé tó ń ya la aisha sí lòkè abubakar bá gbọ́ láti ta ohun aisha nígbọ́ bàbá aisha sí mu la abubakar bá kalẹ̀ kò sàlámù alẹ́ njẹ káwọ́bá kiri o pa kuru ma ṣe àkóyí aṣà ní fọ́nù anábì kan dì mú ní kí a mọ́ máa yí fọ́nù ìyàwó mi ni àyè mọ́ yí fọ́nù o bá lọ ẹṣẹ́ o ṣe nígbà tó wá dì mú tán anábì wa muhammad sallallahu alaihi wasallam ẹ̀tọ́ jọ ń tọ́jọ́ ń jà tó ń pariwo fa anábì tó wá ní sọ ní bọ́lọ̀ ló yọ ọkùnrin wọn bá ń yan fọ́nù lẹ́ẹ̀kan èmi mú bọ́lọ̀ fi dẹni padànù ibi ọdún tí wọ́n rẹ́ rìn awuba kiri ba tun gbọ awọn tun wa kalẹ salamu aleikum aleikum salam oju mi ri kẹkan nbiyẹn ti n pariwo ẹni tẹ ẹ ri yin na oju mi fẹ ri yin na naba ni ko wọle o wa wọle wọn tun jọ rẹ yin jọ njọ oni wọ ati yahoo ti ẹ ja to pari la ni wakati kan ri ẹyin na ẹyin na ẹbi wala busẹ ni aba oṣu mẹta yóò máa ran junu léwu ni bẹẹ náà wà láwọn obìnrin wa náà káwọn náà lè kẹ́kọ̀ọ́ púpọ̀ lọ́dọ̀ àwọn ìyàwó anabi wa muhammad sallallahu alaihi wasallam ìwọ obìnrin má ṣe kínní kan kù lọ́dọ̀ ẹ tó ní fún ọkọ ẹ má ṣe kínní kan báyìí wo 0.1% má ṣe kù nínú submission tó yẹ kó fún ọkọ ẹ ó gbọ́dọ̀ wà submissive 100%. Sọrí tí percentage díẹ̀ bá ti dínkù báyìí gbàgbé ó máa affecti bó ṣe yẹ kọ́kọ́ ẹ̀ náà fi fẹ́ hàn sí ẹ tó bá ti gbọ́kọ́ ti sọ kí ní kàwọ́ láti sọ pé eléyìí mi ò ní ṣe gbàgbé ẹ̀ ó gbọ́dọ̀ ó máa ní negative effect lára kí ni lára ọkọ ẹ̀ wàláì sunna anabi kún fẹ́ kọ́ púpọ̀ sọ́run náà lọ́sọ̀ bó àwọn obìnrin wa lóòjọ́ àwọn kí ni wọ́n àjọ àwọn ìyàwó anabi àfà nísìnyí tí ẹ tó ti feminism ti wá gbanú ayé àwọn tó padà jẹ fáwọn obìnrin nìyẹn àwọn feminist ọlọ́run níjà sàpapọ̀ wọn o àwọn ìyàwó wa ò sì ní sínì lọ́dọ̀ wọn wọn ti pọ̀ o kódà wọn ti wá nú àwọn oníjìlbà wọn ti wá nú àwọn onínìkọ tí ẹ pé feminist sáwọn ni owó tí wọn máa fi ẹ̀rí yóò tún máa fi ṣe feminism àgbákò lọ́mọdé àti. Tí wọ́n mọ̀ láwọn ń jájà ń gbìlà fún ẹ̀tọ́ obìnrin ọlọ́run níjà dáná ọdún wọn ọlọ́run dẹ́rù wọ́n sì mọ̀nà ọ̀dọ̀ wa so gbogbo àwọn obìnrin wa náà kan lọ sí mẹ́lọ dẹ́ni àwọn obìnrin wa náà kan lọ kẹ́kọ̀ọ́ kan kí wà tọkọ ẹjọ́ ní nǹkan kọ́ tún máa rojọ́ 1974
ti kini kan wa sele igba ti mo wa wole 1974 kan ti oko se be kan mo mi loju ni o wa rojo yo lati 1974 di 2022 a river lafia lo gule ba o ija ta ti ja lati 1920 o tun wa soro ja won ni 2020 ni 2023 se yo to ba o awon obirin ti wa benta nu oro te ba ti fa opolokunrin te iyen ti lo imi to ba dele o ni e discuss mi e de so e de pari e ona ko fara go yoro Allahu akbar alaikum assalam. Okay, I regarding our husband don't remember that part of the sunnah of the prophet. I mean the romantic side of the prophet Muhammad sallallahu alaihi wasallam. Please help us always remind them. En yo bere gan a remind yin na o ala won ko awon o won ma aspect be yan ma won ma won se kila bi tomo en yo bere na en na wa be ti aha akun kan ati wa fun won lesi. And but when it comes to sunnah of marrying second wife, your gender don't remember that part too. Allah ko tun gugu wa se e se wa ri awon yawo anabi na awon le take care isi tero anabi na ba fe mu binin ni ke wu awon na ka anabi o se kini awon na ma fe obinrin de naturally ba se da obinrin obinrin fe pe emi ni mo loko mi emi ni kan de ni mo ni elomi o gbodo ba mi se oro poyi ba Allah ko sanu wa o fun ala boy oro e ja ma fi daada ba won iyawo wa lo olodun ko tun ala ta won iyawo wa si Allahu akbar. Now ah ti ba ko lo won ni what's the best way to treat placenta? Can we flush it in toilet? Into da oni ka lo wa bi kan ka gbe kutu ka wa ri placenta ma ka ma flush e ma toilet afita ba ni ona ti ale ba fi se be lo ko Allahu ta'ala. Ana won gbo pe ani en to ba je on tan ni ma bo o wa san won si ma bo to fi je on be ese to ma gba o ma da je on to ba ye lase ko en to ba je on tan to wa san won si ma bo ese to ma gba bi en to ba ya re ni asepo oro to je na so lo lele oro to je kini Allahu wa now ja ni mere abero ba subhanahu wa ta'ala asko ti tono tele aba o ti to abero ba allah subhanahu wa ta'ala rabbihi wa karamihi wa izmu fadli an yazila la iyyakum min man nafi'at wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifaa min kulli da sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi subhanahu wa ta'ala hamdika shalla allah ya rabbi la ant astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullah wa alaykum assalam.